ìgbẹ̀yìn wọn mú Jósẹ́fù dé orílẹ̀-èdè Íjíbítì. Pótífárì yọ jẹ́ ìjòyè ọba, á sì jẹ́ elérí àwọn ìránṣẹ́ ọba ra Jósẹ́fù. Ọwọ́ fún àwọn ọmọ Ísímáẹ́lì yóò mú lọ́bẹ̀. Olúwa Ọlọ́run sì wà pẹ̀lú Jósẹ́fù. Ń sì ń ṣàṣeyọrí iná gbogbo ohun yẹn ń ṣe. Ń sì ń gbé ilé ọ̀gá rẹ̀ ará Íjíbítì. Pótífárì sì ṣàkíyèsí pé rí Olúwa Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù. Á sì ń mú ṣàṣeyọrí iná gbogbo ohun yẹn ń ṣe. Jósẹ́fù sì rí ojú ire ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ sì sọ di elérí gbogbo àwọn ènìyàn yẹn ń ṣiṣẹ́ lé rẹ̀, alábòójútó ilé rẹ̀ àti gbogbo ohun ìní rẹ̀. Àtìgbà náà l'Olúwa Ọlọ́run bùkún ilé Pótífárì ará Íjíbítì nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa Ọlọ́run sì wérí gbogbo ohun yẹn Pótífárì ní ilé àtoko. Pótífárì sì fún gbogbo ohun ìní rẹ̀ sọ́wọ́ fún Jósẹ́fù. Pótífárì ò sì tó bójútó nǹkan àfu àwọn oúnjẹ rẹ̀. Jósẹ́fù sì yáyì gan, ojú rẹ̀ sì ṣe é wò. Ẹ̀yìn náà Jósẹ́fù sì wù ìyàwó ọ̀gá rẹ̀. Ìyàwó ọ̀gá rẹ̀ sì sọ fún pé rí bá mi lò pọ̀. Àmọ́ Jósẹ́fù kọ̀, á sọ fún pé rí ọ̀gá mi yìí béèrè ìjábọ̀ nǹkan ọwọ́ mi iná ilé yìí, ó sì kó gbogbo ohun ìní rẹ̀ sọ́wọ́ mi. Òun náà káyọ̀ sì náṣe jù mí lọ iná ilé yìí. Ọ̀gá mi ò sì kọ́ nǹkan mi. Àfúwẹ́ nítorí pé rí ìyàwó rẹ̀ lọ jẹ́. Kí mo lè ṣe ṣíṣe wọn àìdá ọ̀nàgbára tó ẹran, á sì ṣẹ̀sọ́ lọ́run. Àmọ́ ìyàwó ọ̀gá Jósẹ́fù ń tọ́ sọ fún ìgbògbòjọ́. Àmọ́ Jósẹ́fù sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó sì kọ̀ láti lè sùpọ̀ pẹ̀lú rẹ̀ láti lè fún balòpọ̀. Ìjọ́ kan Jósẹ́fù wọlé láti lè ṣiṣẹ́ rẹ̀. Ọmọdé kò sì síbẹ̀. Ìyàwó ọ̀gá Jósẹ́fù sì di aṣọ Jósẹ́fù mú. Á sọ fún pé rí bá mi lò pọ̀. Jósẹ́fù sì fọ aṣọ rẹ̀ sọ́wọ́ fún, á sá jáde. Ìgbẹ́ ìyàwó ọ̀gá Jósẹ́fù rí pé rí Jósẹ́fù sá jáde, á fọ aṣọ rẹ̀ sọ́wọ́ fún. Ó sì bẹ̀rẹ̀ sí kígbe pé àwọn ọmọdé rẹ̀ wọn. Á sọ fún wọn pé rí ẹ wò ọkọ mi mú Hébérù kàn wọ́n láti lè fún wọn ṣẹlẹ́yà. Ó wá ọ̀dọ̀ mi láti lè bá mi lò pọ̀. Àmọ́ mo kígbe gan, ìgbẹ́ ó sì gbọ́ pé rí n kígbe gbàmígbàmí. Ó fọ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, á sá jáde. Ìyàwó ọ̀gá Jósẹ́fù sì mú aṣọ Jósẹ́fù sọ́dọ̀ rẹ̀ títí ọkọ rẹ̀ fún padà wọlé. Ó sì tọ́ irun kọ̀ṣún náà rò fún ọkọ rẹ̀ pé rí irú Hébérù yóò mú wá fún ọwọ́ ọ̀dọ̀ mi láti lè fún mi ṣẹlẹ́yà. Àmọ́ ìgbẹ́ ń kígbe gbàmígbàmí. Ó fọ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, á sá jáde. Ìgbẹ̀yí ọ̀gá Jósẹ́fù gbọ́ ohun yé ìyàwó rẹ̀ rò fún pé rí irun yé ìránṣẹ́ rẹ̀ ṣe mí rìn. Iná bí gan, ó sì pàṣẹ pé rí fún ó mú Jósẹ́fù. Ájúsọ́gbà ẹ̀wọ̀n ibi ìyé àwọn eléwọ̀n ọba wà. Ẹran sì ni Jósẹ́fù bẹ̀rẹ̀ sí ṣẹ̀wọ̀n. Àmọ́ Olúwa Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù, á sì ṣe ojú ire rẹ̀ fún. Ó sì jọ̀fọ́ rí ojú ire ọ̀gá àwọn eléwọ̀n. Ọ̀gá àwọn eléwọ̀n sì yan Jósẹ́fù pé fún máa bójútó gbogbo àwọn eléwọ̀n yòókù, fó sì máa darí gbogbo ohun yẹn wọ́n ń ṣe ibẹ̀. Ọ̀gá àwọn eléwọ̀n ò sì tó bójútó àwọn ohun yẹn Jósẹ́fù ń ṣe, nítorí pé Olúwa Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù. Á sì ń jọ̀fọ́ máa ṣe àṣeyọrí iná gbogbo ohun yẹn ń ṣe.